ìkárá alé káàbọ̀ náà ìkérò ọ̀nà o. Èyé akin, èyé akin, èyé akin, èyé akin, èyé akin, èyé akin. Ṣíkí bèbí tí ẹ kọ́kọ́ wọlé náà. Ọ̀dà dìkọ̀ ẹ dákun ẹ bá ń gbó mi bẹ́ẹ̀ bá fún lómi kẹ́ fún lómi ìfowó mi bá ń ṣe é mọ́ ẹ dákun má kọrin fún mi. Mo fẹ́ gbowó wà tí ọkọ̀ wọlé náà wọlé ọmọ mi wọlé. Bí n bá wọlé kí lẹ ṣe fún mi. What are you now bọ̀ lọ. Kí lẹ ṣe fún mi. Ṣùkí bèbí pépéré tí ọkọ̀ gbégbá sílẹ̀ nù. Àbẹ̀dá dìgún yìí ní gbégbá mi ilẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nù ẹ má jẹ́ kí gbẹ́dọ̀gbẹ́dọ̀ gbowó àgbàdo lọ́wọ́ èmi yín lórí owó yìí o nítorí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nù tẹ́ máa gun àgbo mi tẹ́ máa tún máa làgbo mi lára mi ẹ bá ń gbọ́ mi o ń gbowó mi lọ mi ti nígbàgbọ́ mi lẹ̀ ẹ bá fẹ́ wàhálà ẹ dákun. Ṣe sùúrù ó mọ̀ pé tó bá mu ẹnẹsí tí ó bá ṣe ẹ̀sìn tó bá mu bàárọ̀ kò lè yarọ tí ọkọ̀ gbégbá lẹ́nu. ṣé mi ń tẹnẹsí ni ẹ dákun tẹnẹsí ni mò ń ta mágbó mò ń ta ẹ má bá ń sọ yẹn ọ̀bà ládùúgbò fífi láì fi yín. Ẹ ò mọ̀ pé ọmọ máa kú ọmọ máa yìí wọ́n á ti ọkọ̀ kí ẹ̀ pé ọmọ náà gbégbá lẹ̀. Ṣìkí bèbí pépéré ń pè o pépéré ń pè ó tún ti gbégbá lẹ̀ wá bá mi. bí n bá wá gbégbá mi lẹ̀ nǹkan ṣe rò pé ẹ̀ tún mú wọlé níbẹ̀ ṣe mọ́ ń ṣe. O ṣé ọmọ mi. tẹ́ máa dọ́gbò mi wò lára mi. Ó mọ̀ kan. ipò ga yín sí. Wọ́n ti tún ṣe pin iṣẹ́ tí a ti tẹ́lẹ̀ wọ́n lọ gbowó ní ilé ìṣó tí màá ti fún ẹ. Mi ní wọlé bẹ́ẹ̀ ṣe lọ́jọ́ òun ló ká wá. Àlọ́ o. Pẹ̀lú àdìgún ẹ fi mí lẹ̀. Ọlọ́run mi ìwọ ni má sìn títí ayé mi. Ìzọ́ni. Ẹ̀yin tó láyé ìbà olúbíkì ìbà wàá máa lọ́rẹ́ wàá máa bọ̀rẹ́ wàá máa tà ìyá wíláyé ẹ̀gbọ́n àjà. Ayé rẹ̀ mọ̀ lọ dànù. Màá mi owó mi mo wá gbà lọ́wọ́ bọ̀ láti. Àdìgún ayé rẹ̀ mọ̀ òrùn. Àdìgún ayé rẹ̀ mọ̀ ojúkọ bí mọ̀ bá ọ tẹ̀lé mọ̀ ta. Orí olóyè olóbì fún ẹ̀rọ mi ni wọ́n ń tà. Mú mi mo wá gbà lọ́wọ́ bọ̀ láti. Ọba àkọ́gbọ̀nà kórè ọkọ̀ kọ̀gbọ̀nà kórè ọkọ̀. Wàá máa tà lágbára Ọlọ́run. Ayé rẹ̀ wú Àdìgún. Níbi kan lọ́wọ́ aṣọ ṣe bọ́ ọlọ́gbọ́n lọ lọ́dẹ ọ̀rá rẹ̀ lẹ́yìn ṣọ́ kọ́ ọlọ́dẹ kọ́ bá ti rí wá wọlé kọ́ bá dago 12 a ọ̀lẹ́ ayá sùn kẹ́sì ìdago 12 a ti mọ̀ ògógóró yóò ṣe bọ́ ògógóró kan mú kọ́ àpapalálá. Olúbíkì ìbà. Sọ ìbí ti pa ọ́ olóyè elébìdú yó lèdí bẹ́rẹ̀ àkíkọ̀ ẹ̀fẹ̀ ìyàwó mọ́rin pé èmi láàrin fọ́ṣá èmi ni mo rìn dán ní kẹfọ́jọ́ ayé rẹ̀ tí à ń rún ayé rẹ̀ á ń rún. Jamu bobo ọgbà tenant jamu bobo. Malawa. Ṣé ti rí mo fẹ́ kó má rush. Mọ́lọ́gọ̀ Ọmọ kí ló ṣẹlẹ̀ gangan. Mama kí ló ṣe yín Ẹ náà? padà mọ́ mi lára ni. Kí ló dé? Ẹ̀yin náà ẹgbọ́n alálùbáríkà lẹ́nu. Ẹ padà mọ́ mi lára ni. Ẹ wò ó. ayé mi. Màmá kí ló ń ṣe kí ló bàjẹ́ lára yín? Kí ló Ṣé ṣẹlẹ̀ wọ́n ń gbélé yín ni? Jamiu àrùn abiyamọ ni mo ṣe ayé rẹ̀ ta ẹ lọlẹ̀ èyí díẹ̀díẹ̀. Èmi Jàmù màmá gbà pé ẹ fi yẹn lẹ̀. Màmá yẹn mo tó yẹn ń pè mí Jàmù ni. Ṣé ọmọ tí ẹ̀ ń wo gbé ṣẹ̀wọ̀n lórí ìpolówó fún yín pé màmá o fẹ́ ṣe kí ni o fẹ́ ṣiṣẹ́ òun. Màmá tó yẹ pé ẹ jẹ́ yàrá lọ́dún mo ń wojú yín o. Ibi náà màá ní kó ṣe kí ni yẹn fún yín o. Kò lọ́fà tó yẹ o. Tó bá ti set ó ti set màá ní kó ṣe kí ni yẹn fún yín o. Jamiu ayé rẹ̀ yọ ìjò mi. Ó yọ ìjò. Ayé rẹ̀ yọ ìjò. Màmá alábìyamọ. ẹlẹ́mọ̀ nǹkan tó máa ṣe o. Àdìgún orí ọkùn ọdún rẹ̀. I don't understand. Baby, mo lè ń tiẹ̀. Màmá ṣe wọlé. Màmá ẹ jẹ́ kí n já yín. Jàmù ló ń sọ̀rọ̀ o. Ṣé mo tó yín pè mí Jàmù? Ẹ jẹ́ kó máa mú yín sọ ẹ kó máa sink sétí yín ni o. Tó bá ń ṣe pé yàrá lọ gbẹ̀jẹ̀ má bójú yín jẹ ni o. Ṣé wàá rí mi tí Jàmù ò bá sanra? Tó bá dàbí ìgbàlẹ̀ Jàmù láti lábọ́ ńlá ni. Ó yẹ yín abọ́ ńlá ni mo gbé wọlé. Ó yẹ yín ẹ jẹ́ kó máa yé màmá. Má ṣe kíní yẹn fún yín o. Mo já yín tán yẹn o. Jàmù ló ń bá yín sọ̀rọ̀. Jamiu ayé rẹ̀ ta ayé rẹ̀ lọ́nà. Òṣèṣẹ́ owó ọmọ burúkú láyé. Akí lọ́dún gbà kẹ́rù rọ̀ kúrò nínú ilé ọ́ ayé ọ̀bá yọ ọmọ mi jẹ́. Akí
àti ṣì màmá gbà. mọ́mí ẹ máa lo gba protection o. Bọ́bajúwà of Ekiti land. èmi ló ké sí. Headmistress tó mọ̀ye o Èkó ló ń pè bí. àbáyé rẹ̀ fẹ́ lọ́lé. wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe orí burúkú ọwọ́ ọmọọyán gígùn lórí burúkú ibi kì í bá ti mú ṣú sí. ṣe ìgbé tí wàá náà la. má ní mí mo gbàṣẹ gúnyángúnyán mọ. ó bá ṣe ta fún mi olóṣè olóyà láwọn gógó oṣù ibi kì í mọ bá ṣáà ti mú ṣú sí ni kó gún ẹyá gúnbẹ olóyà lè ṣá olóyà orí oṣù ìbá kí mi ṣe pé kọ́ èpè mi á mọ́ ìbá ṣe pé kọ́ èpè mi á mọ́ èpè mi á mọ́ gidi ni yé á jẹ́ mi dorí iṣu sínú ó yá bí kì í ẹgbẹ́ ẹ̀gbọ́n lé orí burúkú òtún yìí kọ́ bá dún kókó mú mọ́ra àmúmọ́ra yàyín náà lè èyí àbárẹ̀ àmúmọ́ra yàyín náà lè gò. abẹ́ iye rẹ̀ àmúmọ́ra àjíǹde ní kókó ìṣẹ̀lẹ̀ ìwẹ̀ lórí burúkú àdìgún ayé rẹ̀ rè mí akórí iṣu mọ́ kìíní pọ̀ mí rẹ̀ orí iṣu. màmá ẹ̀yin náà lẹ́nu ibi tí wọ́n ti fi ṣíṣí ti máa gùn. ẹ̀yin pé ibi tí wọ́n ti fi ṣú tí wọ́n ti fi ṣú sí ibẹ̀ ni kí n máa gùn. ìjọkùnlé wàhálà dé o rọra ṣe. kété ọmọ Èkìtì pátápátá lọ́kùnrin lóbìnrin mo mọ̀ kí oyin mo ṣeun o ojú rí àkóbí o ní àṣìrìn o kètèrè po ni mo kí o ọ́ tèdògbà igi rẹ ni àmútìyẹ̀kùnrin